o ẹ wá bá mi pè é o. Ìyọ̀ládé Ọlábísí ní ṣọjọ́ bí lónìí o. Ológbòjò abisuta lóko bí àgbàdo òjò tá a mú wálé. Ìbà ó ìbà kún ìláàfin, èmi ṣèbà lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀sà ìgbín ará Ògbòjò ọmọ súnkẹ́ bí ẹni ìsúnmọ́. Bàbá Ọlámilékan pẹ́láyé o, bàbá Àlàbí ni mò ń kí o, bàbá Sùnmọ́ kó o mọ̀ lọ síwájú lọ́rùn wọn bá mi òkè. Bàbá àdùn ọlọ́ọ̀lá rẹ̀ ò ní tán o, bàbá oyin kó sọ́lá ọ̀la rẹ̀ ò ní rẹ̀ láíláí o. Bàbá Àsàlì ibi ò ní bọ́ ọlọ́run wọn bá mi òkè. Aya rẹ̀ ayẹyẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ, aya tí wọ́n fi ń ṣàdúrà fún aya. Ṣé bí Àdùnní ló pè mí o, tó ní kí n wá mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Ó ní bó o bá ṣe yìí tán, ó ní kó o tún ṣe mí sí i. Ó ní igba ọdún láyé, ó ní ọjọ́ kan ṣoṣo mọ̀ ní. Bàbá wa béèrè wípé tàlàkè